Ẹ káàárọ̀, ẹ káàsán, kú ìyálẹ̀ta. Á dára fún gbogbo wa. Gbogbo ohun tá ń fẹ́, Elédùà yóò bá wa fẹ́. Èyí tá a fẹ́, Ọlọ́run yóò bá wa kó dànù. Orúkọ mi ni Lukman ọmọ Ayédáre bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Tẹ́nìkan bá ní bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà lòun, tẹ́ ẹ bá ti gbọ́ Lukman Ayédáre kì í ṣèmi. Lórí YouTube, ẹ̀yin tẹ́ ẹ bá ti search fún Ayédáre Lukman, Ayédáre Lukman, tẹ́ ẹ bá ti rí bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, ẹ ti rí yóò gbé àwòrán ojú mi wá. Ó yẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Mo fẹ́ kọ́ wa ní sáyẹ́ǹsì àwọn bàbá wa bíi mélòó kan. Ó lè tó mẹ́rin, ó lè tó márùn-ún. Àwọn àgbàlagbà ní ẹnìkan kì í júbà fògùn sínú kú. Tí a bá júbà fògùn sínú kú ni, ọ̀sẹ́ni tí ó ní nǹkan kan lọ́wọ́. Ẹni tó bá kọ́yàn ní bá àti latare tó wúlò fún ni, àdúrà là máa ṣe fún un. A dúpẹ́ lọ́wọ́ àwọn tó bí wa. Sàárà la fẹ́ fi ṣe, kó wá lè jẹ́ fún wọn náà pín. Ó kéré tán èèyàn 10. Tó bá wà nínú gúrùpù kan, jù ú síbẹ̀ kó jẹ́ àǹfààní fáwọn èèyàn. Ohun tí mo fẹ́ bá a sọ̀rọ̀ lórí ẹ̀ ni àkọ́kọ́, ìtọ́jú egbò àdá àjínà. Gbogbo wa la mọ ìtọ́jú egbò àdá àjínà oríṣiríṣi tá a ti fi sílẹ̀. Èyí tí wọ́n wò lórílẹ̀‐èdè Gabon tí wọ́n gbé wá sínú gúrùpù, ẹ̀yin náà rí bẹ́sẹ̀ yẹn ṣe tó. Ẹ̀yin náà mọ̀ pé látara àwọn ètò tá a fi sílẹ̀ ni. Ọ̀pọ̀ nílẹ̀ bámúbámú, ẹja tó fún ilé ìkẹgbà kẹyẹ̀wò. Oògùn a máa jọra wọn. Ọba tún rí tẹlòmíì, ó tún lè jọ tiwa yìí. Ìlò tẹlòmíì lè pọ̀jù tiwa lọ, tiwa lè kéré sí tẹlòmíì. Ọlọ́run ṣe dá oògùn nìyẹn. Ẹni ọmọ yìí, ọmọ yìí, òun ni ògèdè òyìnra wọn. Egbò àdá àjínà, ọ̀nà tí bá wá pọ̀, èèyàn lè tẹ nǹkan mọ́lẹ̀, ayé lè bu ẹsẹ̀ ẹni. Èèyàn lè ní àrùn ìtọ̀ ṣúgà kó wá fara pa. Torí ẹni tó bá ní àrùn ìtọ̀ ṣúgà diabetes tí ó bá tọ́jú ẹ̀ dáadáa lásìkò, tó bá fara pa kì í tètè sàn. Ayé súnmọ́ bí. Ẹ jẹ́ ká tọ́jú èpo jẹ̀bò. Èpo jẹ̀bò, ẹ̀wà ògìdán, ohun tí wọ́n ń pè ní ẹ̀wà ògìdán. Àwọn ọ̀họ̀rí lórílẹ̀‐èdè Benin, àwọn ni wọ́n pè ní ẹ̀wà ògìdán, tá à ń pè ní réré, ewé réré, réré akọ ń bẹ, réré abo ń bẹ. Ọmọ orí rẹ̀ tí í ṣe tọ́rọ́tọ́rọ́ yẹn, èyí tó ti gbẹ, òun ni wọ́n máa ń pè ní ẹ̀wà ògìdán. Ẹ wá wọ ọmọ inú rẹ̀, ẹ wọ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ lọ ọmọ inú rẹ̀ yóò kúnná. Epo jẹ̀bò yìí, ẹ lọ òun náà yóò kúnná, ẹ kó sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ̀tùbọ̀n original. Ẹ̀tùbọ̀n yìí oríṣi méjì ni. Wọ́n ń pe ẹ̀tùbọ̀n kan ní kẹlú, ìkan sì ń jẹ́ iyọ̀ òyìnbó tàbí wọ́n ní gàárì èbó. Àwọn ọdẹ máa ń pè bẹ́ẹ̀. Ṣé rí original yìí? Ọ̀wọ́n o. Bí àbájú kónkó ló lọ báyìí, Ọlọ́run ló lè sọ pé iye tí wọ́n tà ní àmọ́ wọn. Àwọn àgbàlagbà sì ní arojú owó kì í ṣọ̀ṣọ́.
ìwọ tó ń rojú owó o lè ra bàtà débi pọ́ ra gèlè, gbìyànjú kó ra àkọ́pọ̀. Ọlọ́run náà lọ́múlọ́mú gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ọ wá lọ wá ìgbẹ́ ewúrẹ́. Ìgbẹ́ ewúrẹ́ yìí tó yà sílẹ̀, wàá sa, wàá lọ̀. Ọ bá ti lọ̀, ọ da gbogbo ẹ̀ pọ̀. Ọ wá ṣẹ̀ṣẹ̀ lọ gbogbo ẹ̀ pọ̀ gúdúgúdú. Tí a bá ti lọ gbogbo ẹ̀ pọ̀ tán, ẹ dà sí méjì. Á pò ìdá kan mọ́ òrí. Ìdá kan a máa fi sí ojú ẹsẹ̀ yìí. Ní agbára ọba tí jọ́ lọ́hùn, ẹsẹ̀ náà ò jìnnà o. Wọ́n ní bàbá pàjẹ́bò láàárọ̀ kó tó dọjú alẹ́. Àfẹ̀pọ̀ mi ìbora kò sí ni, àṣírí jẹ̀bò kì í tú, máa ń bò ni. Èpo tẹ pa lára rẹ̀ láàárọ̀ yóò fi mí ìbora kó tó dalẹ́. Àṣírí ni. Wá gbọ́, kí ni tó ń ṣiṣẹ́ fún? Kí ni tó ń ṣiṣẹ́ fún? Títí tá bá mú ọmọ tó bu ọmọ tàbí ara èèyàn ń gbóná láì nídìí, ẹni kó ń tọ̀ wọ́n lọ sanra kó fi para. Tó bá jẹ́ pé àṣàsí ló ń tọ̀ wọ́n bá fara kó, ara rẹ̀ ó wálẹ̀. Ara rẹ̀ ó ṣe kí ni? Ara rẹ̀ ó wálẹ̀. Kódà níbi tó tún lè dé, bí àwọn tó bí wa kọ́ wa dé, tí ẹ̀yin tí ẹ máa ń tẹ̀lé eégún, àbí tí ẹ bá lọ ibi àwọn ìka èèyàn abínú ẹni pọ̀, tó bá ti wẹ̀ tán fi para. Sí ohun tí wọ́n lè jù wá tí ọba ọ̀ lọ tí ẹ̀ ó sì dé. Iṣẹ́ náà pé ọ̀dà. Wá gbọ́, ó kó àgbo rẹ̀. Àgbo rẹ̀, ẹ lọ ọ̀dọ̀ àwọn eléwé ọmọ kẹlẹ́yìn ọ̀ra egbò ẹ̀gbẹ̀sì. Egbò ẹ̀gbẹ̀sì tútù rẹ̀ ní ẹ̀rà. Egbò igi ẹ̀gbẹ̀sì tútù rẹ̀. Egbò kan tó ń bí à ń pè ní egbò tinúpọ̀gbẹ́ yọ́pọ̀. Ẹ̀rùn ẹ̀wọ̀nká, ẹ̀rùn ẹ̀wọ̀nká, ẹ̀rà òun náà yọ́pọ̀ díẹ̀, ẹ wá sè é. Tẹ́ bá ti wá sè é, yóò máa mú. Òun ni wọ́n sì máa fi ba ẹsẹ̀ yìí. Òun ni wọ́n kọ́kọ́ fi bà á ní gbogbo àyíká. Wọ́n fi nu ojú ẹ̀ kó tó di pé wọ́n fi èròjà yìí sí. Ṣé ẹ rí tí a bá ti fi èròjà yìí sí tí bá ń tó bí ọwọ́ àṣálẹ́, wọ́n máa fi tó lórí yẹn wọ́ gbogbo àyíká ẹsẹ̀ yìí. Ẹ̀yin gan rí i pé èyí tí wọ́n fi tọ́jú ìyá kan tẹ́sẹ̀ ń dùn ní orílẹ̀-èdè Gabon, ẹ rí i pé lílò ìtọ́jú yẹn ó fẹ́ jọra wọn ṣùgbọ́n èlò wọn ò papọ̀. Ẹ lọ dán wò. Gbogbo ẹni ó bá lò kò ní gbòdì lára yín o. Àmọ́ tó bá fi sáhun tó dé mọ́lẹ̀ kò ní jẹ́ fún ọ. Ẹ̀yin náà máa fi ṣèrànwọ́ fáwọn èèyàn. Irú ìyá yẹn nísìn, ń ṣàdúrà fẹ́ni tí Ọlọ́run ní kó wò sàn tó níṣẹ́ yìí lọ́wọ́. Ẹni tó wò sàn náà òun náà ń ṣàdúrà fáwa náà. Ó sì fẹ̀mí ìmoore hàn nínú platform pé kódà ìyá náà ló ń bọ̀ àdúpẹ́ o. A retí oore látọ̀dọ̀ ẹnìkan bí ó ṣe àtọ̀dọ̀ Ọlọ́run. Bí ẹ bá bùn wá ní nǹkan, à gbà á o. Àìkọ oore o, àìkọ sàárà o. Ṣùgbọ́n ká wá fọ́ọ̀sì èèyàn pé dandan gbọ́dọ̀ lọ wá gbá wá rárá. Ohun tí ẹ bá ṣe fún wa, àwa ń dúpẹ́. Ẹni ó fún wa nílẹ̀, ẹni tó fún wa ní àìmọye many things. Ẹni tó ra fóònù fún wa, ẹni tó ra aṣọ fún wa, oríṣiríṣi. Àwa mọ̀ ọ́ lóore. Bí wọn náà bá bùn wá ní nǹkan bùn wa, à gbà. Ó yá gba nọ́mbà yìí o mọ́ ọ́dọ̀ +234 80 32 98 32 98 +234 80 32 98 32 98. Gbàkásí +234 81 33 155
111 +234 81 33 155 111. Jẹ́ fún nọ́mbà orílẹ̀-èdè Benin +229 54 65 1928. Ìwọ́n tó fẹ́ máa béèrè lọ join private group 10,000 naira wọ́n fi ń join rẹ̀. Ìwọ́n tó bá ti lè join rẹ̀ ra gbẹ́nu rẹ̀ lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ 5,000 ni. Ìwọ́n tó wà lórílẹ̀-èdè Benin dí mi ni ó sì jẹ́nu. Ayé wa ò kò ní yẹ ilẹ̀. Ayé wà fún ọ láti join public ọ̀fẹ́ ni ṣùgbọ́n láǹfààní àti béèrè ìbéèrè kankan. Wọ́n fẹ́ béèrè nípa ìrìn àjò ayé rẹ ni owó ló fi béèrè o. Wọ́n bá ti bẹ̀ wá ń fẹ́ tó bá bẹ̀ wá níṣẹ́ tó fẹ́ fi DHL gbé wọ́n ló sanwó rẹ̀. Yẹ wá o kò ní yẹ ilẹ̀. Ẹ̀yin tẹ́ ń fẹ́ ọṣẹ Àtúndé tó dángájíá ẹ̀yọ́nú náà òun náà ti délẹ̀. Ń bẹ lórílẹ̀-èdè Benin báyìí 20,000 sefa ni tí í ṣe fẹ́ mi. Ìwọ́n tó bá ra méjì grant mi ni tí í ṣe 30,000. Tó bá ti pè mí èmi ó direct ẹ dé Gàkọ̀ nílé mi ìbẹ̀lẹ̀ ó ti rà. Ó ti fẹ́ tán àwọn èèyàn ń kọ́ ọṣẹ náà kẹ̀tíkẹ̀tì ni ó sì jẹ́nu. A fẹ́ gbọ́ pé ẹ bá ń fi mẹ́ta lẹ̀ ẹ bá ń fi méjì lẹ̀. Ìwọ́n tó bá sẹ́ndì owó inú wọn bọ̀ fílẹ̀ wọn lẹ orúkọ rẹ mọ́. Àmọ́ sẹ́ndì owó ń pé ẹ bá ń fẹ́ ẹnìkan kò ní fílẹ̀ fún ọ. Ìwọ̀n bẹ́ẹ̀ ni tó bá ríra ń bẹ́ yóò bá yín lára mu. Yóò bá yín lára mu kò ní gbòdì. Ire o, ire o, ire kàbìtì nílé wa o.